gbàdé olóko gbowó dandawi. Eri gbàdé ajagbàdo ló kù ajẹran ọ̀gbẹ́ ló kù àwa ń jayé lógo bí àwọn ìjòyè ní èmi nìkan máa jẹlé báyìí ẹni tó bá fẹ́ yín àgbàdo kó wá sùn tiẹ̀ lọ́tọ̀ ìwọ ló ní wo èmi ò ta ẹ lọ mú tí wá tẹ bá mú wá máa bá yín yan máa gbowó yín yan mo ń polówó fúnra mi tí máa fi jẹ olóko gbowó kí ni bókì fẹ́ sí. Èmi ò láì kágbàdo mi jóná jù. Ìwọ kọ́ ló ní ayé mi mo ní bo àgbàdo méjèèjì. Ẹ sọ pé lọ. Èmi mo ní méjèèjì ẹ lọ mú tí tẹ́ni tó bá fẹ́ yín àgbàdo.